Àdùkẹ́ dẹnu síke dẹnu dẹ̀rẹ̀ bí okùn fami kí ló kàn tiẹ̀ ń bẹ̀ onímọ̀nà dá má fi lòmí dá sábìgún lẹ́gbẹ̀ẹ́ ti yálé ọ̀kan ẹ kó ṣì dànù jàre ẹ̀yin tèmi jẹ́ ká lọ mo ti 5,000 naira mo ti fi ṣe ráìsì àti ọbẹ̀ ọ̀fadà lẹ́yìn tí mo ti fọ rẹ́sì mi léná tí mo ti fọ dáadáa ráìsì mi dèrè káàkan 500 naira lára ládùúgbò tiwa ìmọ̀ yẹn tẹ́yìn aládùúgbò ti yẹn kó ṣì dànù má rò mí lẹ́jọ́ òfò ẹran tẹ́rí tí mo ń bọ̀ ìtumọ̀ 600 naira péré mo rẹ ẹran yìí lẹ́yìn tí mo ṣe ẹran mi tán ẹ jẹ́ ìsúkẹ́gùn rẹ mẹ́kún mi I can't do without ìsúkẹ́gùn 300 naira péré ráìsì mi ti délẹ̀ mo ti da ráìsì mo ti da spirin sínú ráìsì mi spirin 300 naira péré náà ni nígbà tá a lówó ọ̀fadà á ṣàárẹ̀ nǹkan dà kẹwàá ro ráìsì àti gbogbo spirin yìí kẹrò papọ̀ dáadáa kó wọnú ara wọn kẹ má fara ju Àdùkẹ́ o Àdùkẹ́ tó ṣíwájú bí ọpọ́n ọfá ó ṣẹnu papò bí àmukù ọsàn ètè sọ̀bọ̀lọ́sọ́wọ́lọ́ bí ẹ̀yìn àkùkọ ẹ má fara wí ata mi ni mò ń já green ata lẹ máa lò ẹ̀kan lè fa àwọn ata red díẹ̀díẹ̀ sí mo dẹ̀ ti rí àlùbọ́sà mi dáì ata tẹ́ rí tí mo rà yẹ 400 naira àti àlùbọ́sà wàásù péré náà ló jẹ́ 450 naira nígbà tó ra àlùbọ́sà díẹ̀ sí lọ́wọ́ ara alẹ́ ni epo mo ti gbé kaná yìí ẹ máa jẹ́ kí epo yẹn gbá dáadáa epo yẹn ti gbá ó ti di bí òróró padà ẹ má da tata àlùbọ́sà yìí sínú ẹ mo lọ àlùbọ́sà díẹ̀ pẹ̀lú àtàyè o pọ̀nmọ́ ni mo ti dà sínú ẹja ìsòkè ègùn mi mò ń dà sí lọ́wọ́ yìí bá ti dẹ̀ ìsòkè ègùn mi sí àti pọ̀nmọ́ mi àtàwọn tinú ẹran ṣàkì ẹ̀dọ̀ yìí fún gbogbo ẹ̀ tó bá dẹ̀ wẹ́ kó ní tèwá ètè sọ̀bọ̀lọ́ sí comment section kó ní mo rí ṣe dáadáa wọ́n ló mọ̀ irú mi mo ti ń dà sí yìí tọ́ra àwọn èké comment section má fi lọ mi dá sí Abígúnlẹ́gbẹ̀ẹ́ ti sọ́bọ́lé yọ kí yọ fọ̀rọ̀ mọ́tò gbáǹdì ẹ̀yin ilẹ̀ mọ̀ right now àti wà ní sọkútù wọ̀wọ̀ lẹ́gùn mo ti fẹ́ yín mi sí mo ti bọ ẹyin yẹn pẹ̀lú rice tẹ́lẹ̀ mo wá du ẹyin yẹn sínú ẹ̀ kó lè mú ata dáadáa kó mú ta sọkútù ọbẹ̀ mi ti sọkútù wọ̀wọ̀ báyìí ó ti fẹ́ délẹ̀ yé kò ní dábẹ́ tí ò ní dá fún from January to December ọmọ tó ṣiṣẹ́ déédéé blọ̀ lásìkò gbádùn serve yourself kò bá pa wọn lájú bẹ́ẹ̀ lọ àwọn ẹnu ayé ìjádàmù ni èmi ni màá dájẹ́ ilé lágbọ́rọ̀ ọlọ́run àlejò òfò kan ní yá mi wá ní sùkú tí mo wáyé ẹ tẹ̀lé mi ká lọ kẹwàá mo ṣe ń gbọ́ mi ata tí mo ń sọ kutu ètè. ó dáṣà ń tẹ̀dú ẹ̀dú ó dáṣà ń tẹ̀dú mẹ́rẹ̀ ó dáṣà ń tẹ̀dú ó dáṣà ń tẹ̀dú mẹ́rẹ̀ bọ́kọ̀ lówó ayé wákà mi wọ́n ó dáṣà ń tẹ̀dú.